E se mo dupe o. Gbogbo eyin eyan mo dupe. Sugbon nti mo se anybody nti mo se o da. To emi atolohun lelejo. Kọlọ̀n kò sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Èmi tí mo jókòó yìí, mo wáyé mo bímọ márùn-ún lójú ayé mi láàrin ọdún kan àbọ̀ ọmọ mẹ́ta kú mọ́ mi lọ́wọ́. Èyí tó jẹ́ àkọ́bí mi pokùnso. Ọmọ àgbàlagbà ọmọ tí ó ń ṣọmọdé ọmọ. Láti ìgbà náà mi ò balance. Mo ń manage life mi ni. Títí tọ́lọ́run fi ṣe rógbòdú ọwọ́ mi fún mi pé kí n má bàa dàbí ìyá mi ṣe dàkẹ́bí náà má di ọlọ́mọ méjì péré láyé. Mo gbìyànjú mo bí kan sí 10 days to kí n bímọ lọ́kọ mi kú. That was 2021 10 days ní November lọ́kọ mi kú. Kò pé ọdún kan tọ́kọ mi kú lẹ́gbọ́n mi kú tí bọ́mọ̀ yìí pé ẹ̀gbọ́n mi máa kú ni. Mo yá gbàjarin tí mo ké lórí ìyá mi ni mi bá ké lórí ẹ̀gbọ́n mi. Nígbà tí àìsàn ti ìyá mi bẹ̀rẹ̀ mo wá rò pé mo gbọ́dọ̀ pa ìtìjú mọ́ra kí n tètè pariwo síta káwọn ayé lè bá mi tọ́jú ẹ̀. Torí òun nìkan ló kù mí kú kò sí bàbá mọ́ kò sẹ́gbọ́n kò sábúrò kò sí nǹkan kan. Mo gbé ìyá mi síta pé kẹ́ ẹ ràn mí lọ́wọ́. Àǹtí Folúkẹ́ dìde gbogbo àwọn èèyàn dìde mọ́ mi. Mi ò sọ pé mi ò appreciate tí kálukú ṣe nítorí pé jẹ́jẹ́ ni wọ́n jókòó wọn èmi ni mo wá bá wọn. Àkáǹtì mi láti Folúkẹ́ fi gba owó pé gbogbo àwọn tó bá fẹ́ help wa kán máa send sí àkáǹtì mi. Ṣùgbọ́n obìnrin kan wà tó ṣe pé ọlọ́run ò ní jẹ́ kí dáadáa ẹ̀ bàjẹ́. Obìnrin yẹn ló ṣe gbogbo wàhálà ọ̀dọ̀ àgbàlá Gabriel lẹ́yìn wa láì jẹ́ kí n mọ̀. Fúnrara ẹ̀ ló ń pè lọ ló ń pè bọ̀. Ó insist pé àgbàlá Gabriel ò ní rẹ́ǹtì ilé fún mọ́mì ó máa kọ́lé fún mọ́mì ni kí n gbé mọ́mì mi lọ. Tí mo bá ní mi ò lọ mo da gbogbo effort woman yẹn nù ni. And again mi ò gbàdúrà pé kí mọ́mì mi má nílé láyé. Torí ẹ̀ mo ṣe pàtì jù mọ́ra pé ó yá ń bàdàn. Ṣé èèyàn ló wá easy láti gbé? Ṣé èèyàn ló easy láti gbé tí mo fi gbé ìyá mi? Láti ilé Èkó lọ sílùú Ìbàdàn. Mo gbọ́dọ̀ kásínáàtì náà ó ṣàníyé tí kásínáàtì fún wa. Ṣùgbọ́n tí mi bá lọ mo da effort woman yẹn dùn. Mo wá lọ adébẹ̀ máa yẹn ò béèrè live history mi kò béèrè ju pé kí ló mú wa jáde wa bọ̀dẹ̀ sọ pé ọ̀rọ̀ ìlórí ilé ni. Máa yìí dẹ̀ ṣe help fún wa ọlọ́run dẹ̀ ti lẹ́yìn lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ralẹ̀ wọ́n bẹ̀rẹ̀ foundation yẹn. Everybody lè máa blame mi o ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ yìí pé kò sẹ́ni tàdánwò kíndé bá. Àdánwò tèmi ló gbé mi jáde ló bà mí lórúkọ jẹ́ báyìí. Ṣùgbọ́n mo rò pé ìyá mi nìkan lẹ́yìn èèyàn kan tó kú mi kú kẹ́yìn èèyàn kan tó kú mi kú kó bàbá kẹ́mi nìkan ní ayé kó má tún lọ ọmọ mi lọ́wọ́ ó nìkan tí mo ṣe wọ́n. Tẹ bá wá rí ẹbí mi nínú ẹ̀ ókè mo assent. Torí tẹ́dà ayé bá dà tí ò bá dáadáa tọrọ tún dá. Ọlọ́run tún dá o. Ọlọ́run tún dá. Pastor Gabriel tòótọ́ wọ́n ràn wá lọ́wọ́ wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ilé lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn Folúkẹ́ dára mọ́ láti fàkáǹtì mi gba owó sí. Tí mo bá ń insist pé kí wọ́n máa gbẹ ilé kí ni Folúkẹ́ dára mọ́ láti máa rò. Wọ́n á rò kó ti fi ìyá ẹ̀ pawó àwọn ti gbowó sí àkáǹtì ẹ̀. Ṣé mo tún lọ ọ̀dọ̀ lágbájá? Ṣé Kásínáàtì ò ṣe fídíò gbà tó kówó tó ń fún mi lówó ni? Gbà tó ti gbé owó ó ti fi ìyá ẹ̀ pawó. Kò ní fẹ́ ká gbalé fún ìyá ẹ̀ mo ti gbé ìyá ẹ̀ lọ́nu gbó ń bàdàn gbogbo nǹkan tí mo try láti avoid lélẹ̀. Tí mo ṣe accept pé ókè tá a bá gbalé sẹ́kọ̀ọ́ kò tí ì burú jù náà
awon megbo mi awon omo temi gbogbo won na wa leko mama ile ibadan o ti di oruko mama ile rent mama mo pe to n ba wa seko ohun a ma ri bi de si ni on lo ja ki n tete lo ba foluke dara mo la o ye ma binu bayi ni mo se rin di ti mo de fi rin lele ade gbale pastor gebre fura ra won di ale jo saturday ti mo fe kuro be pastor gebre fura won ti ni ki ma gbe mo bi lo na o je mo ti ni ki ma gbe won lo awon fura won ti ni ki ma gbe mo bi lo emi ni mo so fun won pe e mo ti je kan lo nitori ti ma gbe won ko si bi te mo fe pe won si ati ijo oju oro ile bo ninu okan mi emi ti emi ni mo ro be mi o so fun won ibe ni mo wa nijo saturday to fi pe mi lori oro maruwa pe maruwa ti bo si mo de bo si waju pastor gabriel mo de so won pe adadi e ba mi dupe o won ti fun mi ni maruwa mo so fun won mo so ro maruwa fun won de say da pe maruwa o ti te mi lowo maruwa o ti de bi mi ti gba mo so fun pastor gabriel pe won fe fun mi ni maruwa won mo mo mention anti poluke dara bola fun pastor now mo mention won owo ta gba account mi se mo na la fi gbale o la fi gbale ta fi fodi ise so ta lo ma wu pe ya to bi wu ninu ko ma fi ya o pawo ko ma fi ya je je ojo lori nkan ti o da ti mi ba ti e beru olobi ni beru oruko to wa lori e oruko ti temi gangan fura lara mi se ko to ti mi loju lati bo si media pe mo toro owo fun ya mi sugbon mo pati ju mo la tori pe orin kan le ni to ku fun mi opo dat no everybody wa dide e wa bere si ni pa mi loruko je e de ro ti kule abi amo ah olorun pe awon woli wa o olorun mo si ori balade tu olache olorun svg oshofa olorun ayo babalola aja o olorun aja ti gbogbo eda kan ba da ti won ba da olorun atuda aja fi to ba se pe didun no mi ni gbogbo ti mo se ilo ya ohun e se mo dupa o